dàbí pé ohun tó ń kọ àwọn ọmọ ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lóminú lórí yíyan Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tuntun. Ọ̀rọ̀ náà ó ti fẹ́ ní ìyanjú báyìí o, tó sì ti fẹ́ ní ọjọ́ tí wọn yóò kéde Olúbàdàn ẹlẹ́kẹtàlélógójì 43rd Olúbàdàn, nígbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹfà, ìyẹn ọ̀sẹ̀ méjì sásìkò yìí, gẹ́gẹ́ bí ọjọ́ tí wọn yóò sìnkú Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Lékan Moshood Balógun tó wàjà láìpẹ́ yìí. Ẹ rántí wípé láìpẹ́ yìí ni Ọba Lékan Moshood Balógun wàjà, tó sì jẹ́ pé ní ilẹ̀ Ìbàdàn ètò oyè jíjẹ ti ní ṣísẹ̀ntẹ̀lé kí ọba kan tó wàjà wọn yóò ti mẹni tó kàn, tí gbogbo ayé sì mọ̀ pé Balógun Olúbàdàn ilẹ̀ Ìbàdàn Ọba Owólabí Ọlákùlẹ́yìn ní ipò Olúbàdàn kàn. Ṣùgbọ́n látìgbà tí àwọn ìgbìmọ̀ Olúbàdàn Council yẹn, àwọn ìjòyè Olúbàdàn tó jẹ́ abọ̀fọ̀bàjẹ́, tí sẹ́nẹ́tọ̀ Rashidi Ládọjà jẹ́ olórí wọn báyìí, tó ti forúkọ Ọba Owólabí Ọlákùlẹ́yìn ránṣẹ́ sí gómìnà Ṣèyí Mákindé pé kó kéde ẹ̀ kó fòǹtẹ̀lú, ẹni kò mà sẹ́ni tó gbúrò gómìnà. Èyí jẹ́ kí ominú máa kọ àwọn èèyàn. Ṣùgbọ́n ní báyìí ọ̀rọ̀ ti níyànjú o. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ pé lẹ́yìn tí wọ́n bá ti ṣètò ayẹyẹ ìsìnkú Ọba Lékan Moshood Balógun tó ti sin ní ọjọ́ tó kú gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, níṣẹ́ ni wọn yóò wá ṣẹ̀ṣẹ̀ mú ọjọ́ tí wọ́n yóò ṣe ìwúyè fún Ọba Ọlákùlẹ́yìn Owólabí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé inú pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó wà ní ìlú Ìbàdàn ni wọn yóò ti ṣe ayẹyẹ ìsìnkú ìkẹyìn fún Ọba Lékan Moshood Balógun, níbi tí ọ̀pọ̀ àwọn èèyàn ńláńlá káàkiri Nàìjíríà yóò ti péjú pésẹ̀, tó sì jẹ́ wípé lẹ́yìn ayẹyẹ náà ni wọn yóò wá wúyè fún Ọba Lékan Owólabí gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun àti Olúbàdàn kẹtàlélógójì. Ṣá o, Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó gbọ́ pé bó bá fi di ọjọ́ méjì tí wọn yóò ṣe ìwúyè fún Ọba Owólabí Ọlákùlẹ́yìn, níṣẹ́ ni gómìnà Ṣèyí Mákindé yóò lọ sí ààfin tuntun tí ilẹ̀ Ìbàdàn yóò máa lù báyìí, tó wà lágbègbè Òkè Àrẹ̀mọ níjọba ìbílẹ̀ Ìbàdàn North Local Government, ni wọn lóò yọ sí, tó sì jẹ́ pé Ọba Owólabí Ọlákùlẹ́yìn ìní ọba àkọ́kọ́ tí ó kọ́kọ́ lo ààfin náà gẹ́gẹ́ bí Olúbàdàn. Ẹ rántí pé bí ilẹ̀ Ìbàdàn ṣe tóbi tó jẹ́ olúùlú gbogbo ilẹ̀ Yorùbá, wọn kò ní ààfin kan ní pàtó. Ààfin tí wọ́n ní ságbègbè ọjà àbá, wọn kò lo ààfin náà, tó sì jẹ́ pé ọba tó bá ti joyè inú ilé ẹ̀ tàbí agboolé ẹ̀ ni yóò máa jẹ ọba sí, èyí pé yóò fi ṣe ààfin, èyí tó ń jẹ́ ìtìjú fún àwọn ọmọ ilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n ní báyìí wọ́n ti kọ́ ààfin tuntun tó wuyì, tó sì rẹwà dáadáa, tó sì jẹ́ pé agbègbè Òkè Àrẹ̀mọ ní ìjọba ìbílẹ̀ Ìbàdàn North Local Government ni wọ́n kọ́ sí, èyí tó jẹ́ pé Ọba Owólabí Ọlákùlẹ́yìn ni yóò kọ́kọ́ lò ó gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun.